Warrior. War. Warrior. War. Warrior. War. Kò sí ìgbà tí kò ní dogun. Mò ń tẹnu mọ́ pé kò sí ìgbà tí kò ní dogun. Ṣùgbọ́n tó bá máa dogun, ọwọ́ yín ni yóò ti wá. Nítorí nǹkan tí àwa fẹ́ yìí, a máa gbà á. Kò sí nǹkan tá ẹ lè ṣe sí. Ẹ dúró dédé. Ẹ dúró dédé. Ẹ dúró dédé. Warrior. War. Warrior. War. Warrior. War. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Ọmọ ogun lẹ Yorùbá. Kò sí ìpadà sẹ́yìn. Ọmọ ogun lẹ Yorùbá. Kò sí ìpadà sẹ́yìn. Ọmọ ogun lẹ Yorùbá. Kò sí ìpadà sẹ́yìn.
ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tó bá ti bá wa tọ́rọ̀ yìí bá ti bá yín ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀, mo kí gbogbo yín pátápátá. Orúkọ mi ni Pastor Felix Bankole tí gbogbo ènìyàn mọ̀ sí Ọ̀rànmíyàn. Mo kí yín gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé ní diaspora káàkiri gbogbo yín ni mo kí o. Gbogbo ẹ̀yin rédíò presenter, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ nínú lórí Instagram, lórí YouTube, lórí Facebook, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ kú iṣẹ́ takuntakun lórí ká ba lè gbálẹ̀ Yorùbá yìí. Mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run kúkú máa fi sẹ́yìn wá, ní ṣe lásán lágbára Ọlọ́run. Mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ takuntakun. Mo wá kí bàbá mi pàtàkì, bàbá wa Bánjí Akíntóyè. Mo kí yín bàbá, ẹ kú iṣẹ́. Ọlọ́run á túbọ̀rọ̀ lọ́ra ẹ̀mí yín fún wa dáadáa lágbára Ọlọ́run. Ojú yín báyìí ló máa ṣe, ojú yín báyìí ni tí gbogbo wa fi máa na flag Yorùbá nation sókè. A ò ní fi flower san fún yín lórí sàárè. Mo kí bàbá mi. Mo máa ń sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí tẹ́ ń sọ̀rọ̀, mo ń sọ fún yín pé Chief Sunday Igboho yìí ṣe ẹ̀gbọ́n mi, wọn yìí ṣe ọ̀rẹ́ mi, bàbá mi ni wọ́n. Bàbá mi ni Chief Sunday Igboho, bàbá mi ni wọ́n jẹ́. Mo kí yín bàbá wípé ẹ kú iṣẹ́ takuntakun. Àdúrà mi ni wípé ayọ̀ àti àlàáfíà lẹ máa fi jáde padà wá bá wa. Àwa gan ń retí yín. So mo kí yín lẹ́ẹ̀kan sí bàbá, ibi ò ní ṣẹlẹ̀ sí yín o. Ní gbúrò ikú yín lójijì, ẹ dẹ̀ ní gbúrò ikú tiwa náà. Ẹ ní fojú sunkún lórí wa o, lágbára Ọlọ́run. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin ọba aláyé àti gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Oòduà tẹ́ ẹ pè mí fún ìpàdé àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ ń sọ wípé ẹ̀ tí ì fẹ́ kó dogun. Mo kí gbogbo yín. Ní báyìí, ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù torí pé a ti múra. Mo dẹ̀ ti ṣetán báyìí láti gbára wa kúrò lọ́wọ́ ogun àwọn Fúlàní tó ń jí àwọn ènìyàn gbé nílẹ̀ Yorùbá. Fídíò ọjọ́sí tí mo gbé jáde yẹn, ìyẹn ló jẹ́ kí n mọ̀ wípé àwọn àgbààgbà akọni àwọn alágbára, àwọn tí èròjà baba ńlá baba wa ṣì wà lọ́wọ́ rẹ̀, wọ́n ṣì wà lórílẹ̀ alààyè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún ẹ̀yin tẹ́ ẹ ti wá mi rí, tá a ti jọ sọ̀rọ̀ papọ̀ tí mo ti ríṣẹ́ yín, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ tí ì rí mi. Gbogbo yín pátápátá ni mo kí. Pàápàá jùlọ kò sí bí mo ṣe máa kí àwọn ènìyàn tó tí mi ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin màmá mi kan. Ẹ̀yin afabẹ́yìnbọn, afi ọyàn jà. Àfi ẹni tí ò bá mu yàn láyé lápá àti yín ò ká. Mo kí yín o, ìbà ni mo ṣe. Mo wá kí ẹ̀yin bàbá tẹ́ ẹ ti darapọ̀ mọ́ mi wípé àníṣe ogun yìí àjàyè ni, wípé ilẹ̀ Yorùbá yìí dandan ni ká gbà. Gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ wo gbogbo ẹ̀yin ará diaspora, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ fi ọkàn yín balẹ̀. Ẹ lọ fọkàn yín balẹ̀. Alágbára ń bẹ nílẹ̀ Yorùbá tí kìí ṣe díẹ̀. A ti jọ fojú rinjú báyìí, a ti jọ ríra wa. Wọ́n ti tẹ̀sí nǹkan agbára àti rí. Àwọn tí ò kí ló ń jẹ́ bọn, ẹ fi ọ̀rọ̀ bọn lẹ̀, àwa ò ní bọn. Ṣùgbọ́n àwọn nǹkan tó ń dájú tìbọn, tó jẹ́ àwọn nǹkan bàbá wa tí wọ́n fi gbára wọn lẹ̀ lóko ẹrú níjọ́sí, ó ti wà ń kalẹ̀. Pàtàkì ohun tó gbé mi jáde ní ìjínigbé tó ń lọ lọ́wọ́, especially Ìbàdàn sí Èkó expressway yẹn. Àti wá báwọn èèyàn ṣe ń pè lọ́tún lósì lórí ọ̀rọ̀ yẹn, ni mo ṣe torí ẹ̀ jáde. Àwọn ọmọ ogun mi tó jẹ́ àwọn ọmọ ogun Ọ̀rànmíyàn tilẹ̀ Yorùbá tó ń bẹ níkàlẹ̀. Mo ti ṣègbáradì fún wọn báyìí. Mo dẹ̀ ti pín wọn sí gbogbo state tó wà ní ilẹ̀ Yorùbá. Ní báyìí wọ́n fẹ́ máa jáde lọ. Kì í ṣe fún ogun jíjà, kì í ṣe fún ìjà, nítorí èmi ò kì í ṣọmọ àlè. Gbogbo àwọn bàbá ò gbọdọ̀ bá mi sọ̀rọ̀ kí n wá sọ pé titi wọn báwo, kí n má gbọ́ sí wọn lẹ́nu. Kì í ṣe fún titogun jíjà. Wọ́n fẹ́ jáde ni fún àlàáfíà, láti dáàbò bo gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ àwọn tó ń jí, àwọn Fúlàní tó ń jí àwọn èèyàn wa gbé nílẹ̀ Yorùbá káàkiri. Wọ́n ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá báyìí. Wọ́n fẹ́ máa lọ láti stéètì kan sí stéètì kan. Gbogbo àwọn ibi tí àwọn máa kọjá níbi táwọn igbó wà,
wọ́n á máa patrol káàkiri nítorí wọ́n á máa rìn bí àmọ̀tẹ́kùn bí àwọn àmọ̀tẹ́kùn ṣe ń ṣe yẹn bẹ́ẹ̀ náà wọ́n náà ṣe fẹ́ máa ṣe wọ́n á máa káàkiri bẹ́ẹ̀ torí wípé a rí pé ibi tó dé báyìí àfi ká bójútó ilẹ̀ wa fúnra wa so a fẹ́ bójútó nǹkan wa fúnra wa. ẹ̀yin ọlọ́pàá mi ò bá tìjà wá mi ò lè máa wòran báyìí kí wọ́n máa pa àwọn ẹ̀gbọ́n wa àbúrò wa àwọn bàbá wa àtìyá wa now tó bá máa di ogun ọwọ́ yín ni yóò ti wá ẹ̀yin náà lẹ máa fà á tó bá máa dogun so àwọn èèyàn mi tó fẹ́ máa lọ káàkiri yìí tó fẹ́ máa patrol káàkiri lójú ọ̀nà ní títì káàkiri ẹ má fọwọ́ kàn wọ́n o wọn yìí ṣe ẹni tẹ́ máa arrest o ẹ má fọwọ́ kàn wọ́n o torí pé tó bá máa dogun ọwọ́ yín ni yóò ti wá wọn ò ní mú ìbọn dání kò sí nǹkan ogun lọ́wọ́ wọn nǹkan ogun dẹ̀ tó wà lọ́wọ́ wọn ṣùgbọ́n kì í ṣe bíi tìbọn nǹkan ogun àwọn bàbá wa ló wà lọ́wọ́ wọn wọn ò ní kó bọ́n dání wọn á máa patrol káàkiri láti máa lọ láti máa bọ̀ ṣùgbọ́n ẹ má dá wọn dúró torí tó bá máa dogun ẹ rí i pé mò ń repeat ọ̀rọ̀ yẹn mò ń tún sọ